kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipa kó bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, very dark lady Dr. Zabby. Ayé ọpẹ́ yọ olórúkọ púpọ̀. Èwo ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kémi àti yín kájọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Gẹ́gẹ́ bí mo sọ fún yín wípé ìrírí true life story òun ni ó máa jẹ́ 80% nínú lórí ìkànnì wa nísìnyí lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ìpè Yorùbá ni mí o, ọmọ kóòtù òjíire nìran mi, ọmọ aládé ni mí, bẹ́ẹ̀ ni ibi tèmi dúró sí nìyẹn. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní àkókò yìí true life story tí àwa náà máa fi máa rí ìrírí ayé wípé oh my God, torí nǹkan tí mo mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tẹ̀yin náà mọ̀ èmi náà ò mọ̀. Tí ẹ bá wá ń gbádùn ẹ má gbàgbé láti bá wa máa kọ sínú comment section wípé a fẹ́ irú ẹ̀ sí, ẹ jẹ́ ká jọ rànra wa lọ́wọ́. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run mi ò ní ṣìwí, ẹ̀yin náà ò ní ṣìwí gbọ́ lọ́gọ́ ìmàkìlà wa. Ìgbà wo ni èmi ò mọ̀, àkókò wo ni mi ò mọ̀, bọ̀ mo mọ̀ wípé lágbára lọ́wọ́ àṣẹ̀dá a máa bọ́ nínú oko ẹ̀rú. ẹ̀yin ọmọ Nàìjíríà, Boko Haram ti wọ Èkó o, ó ti wọ Èkó o, à ń pariwo Ìbàdàn, à ń pariwo Ògùn state, à ń pariwo Òṣogbo, ó ti wọ Èkó o, Banana Island, ọ̀dọ̀ àwọn ọmọ mi ni mo wà yìí o. Ẹ wo géètì, ẹ bọ́ ṣe fọ géètì, ẹ wò wọ́n ní bọ́bọ̀yà lórí fẹ́ǹsì wọn, ẹ wò ẹ tọ́gbà wọlé o, ẹ wo gbólẹ̀kùn o, ẹ̀yin ọmọ Nàìjíríà jẹ́ ká fura o, ẹ wò ìbọn lọ́gbẹ́ tilẹ̀kùn o, ẹ wò gbogbo ìbá gbólẹ̀kùn jẹ́. Wọ́n gbé mọ́tò lọ láàárọ̀ yìí o, ẹ gbà mí o, wọ́n ti gbé mọ́tò lọ o, gbogbo dàwọn mi náà dà lọ o, gbogbo fóònù wọn náà gbà o, ilé kan rọ́ọ̀bù lé ló tó méjì, ẹ gbà wá ọmọ Nàìjíríà o, ẹ ṣàánú wa o. Ìkòròdú Ìbè-Lára ni mo bàbá yìí o, ẹ ṣàánú mi ọmọ Nàìjíríà o, ẹ ṣàánú mi o, gbogbo fóònù wọn ti kó lọ, wọ́n gbé mọ́tò lọ o, bẹ́ẹ̀ 350 náà gbé lọ, ẹ ṣàánú mi o, ọdún kàárọ̀ o. Ìbè-Lára la wà o, Ìkòròdú. Ẹ wo ìbọn ló gbé wá o, Fúlàní ni wọ́n o, kì í ṣe Yorùbá wọn, ṣe Haúsá ló ń sọ lẹ́nu o, wọ́n tó mẹ́jọ wọ́n fọ géètì, wọ́n gbé bọ́ sínú ilé, gbogbo yàrá àwọn ọmọ pátá tí wọ́n ti gbogbo nǹkan wọn lọ, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, Boko Haram ti wọlé o, ẹ já fura o, ẹ já dira ogun o, Boko Haram ni wọ́n o, wọ́n kì í ṣe Yorùbá o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi ọmọ Nàìjíríà. Ẹ wo ẹ bó ṣe dá gbólẹ̀kùn, ẹ wo lẹ̀kùn. Bá a post ẹ̀ kókó báyìí o. Boko Haram ti wọ Banana Island o, nígbè Ìlara o, Ìbè-Lára náà wà o, ẹ ṣàánú mi o, gbàgbé ẹ mọ gbogbo èèyàn ẹ dìde o, Boko Haram ti wọ̀lú o. Ẹ kú dédé wòye ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́, ṣeréṣe dáadáa ni mo bá yín. Up till now àìtí ìgbọ́n kankan lórí àwọn ọmọ tí wọ́n gbé. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ìyá tó wà ní diaspora ọ̀rọ̀ àwọn ọmọ yẹn wọ́n lè ìmí lè má ní platform tó máa fi sọ o, ìmí lè má máa sọ̀rọ̀ lórí Facebook, bọ́ mo mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọmọ yẹn máa ká wọn lára gan because wọ́n mọ̀ wípé bí ọ̀rọ̀ ọmọ ṣe jẹ wọ́n lógún ní diaspora pàápàá nínú ìlú yìí. Ẹ wo àwọn ìyá yìí ń sìn, irú àwọn ìyá tó jókòó tó ń gba owó ń sìn, tíṣẹ̀ tí mo expect láti máa rí lọ́rùn àwọn èèyàn ní Nàìjíríà, bring back our children, bring back our parents or our mothers. Nǹkan tí mo fi pé ó yẹ káwọn obìnrin máa wọ̀ nìyẹn. Àwọn ìyá yìí ẹ jókòó nísìn, ẹ jókòó ẹ ń gba owó, ẹ ń gba thousands, ẹ ń gba owó. Ọdún mẹ́rin tó kọjá sẹ́yìn gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ àwa tá wà ní diaspora là ń forí fa. Ọ̀pọ̀lọpọ̀ yín àwọn tó wà ní diaspora lẹ fi ń mí, àwọn tó dẹ̀ wà ní diaspora tó bá ń sọ̀rọ̀ fún yín wípé kẹ́ ẹ lajú yín sílẹ̀ ẹ ní ìlà nísìnyẹn tó ti ń gba 1000, wọ́n ti ń ta medical yín fún yín, wọ́n ti ń ta good road fún yín, wọ́n ti ń ta security yín fún yín sìn, ẹ ti ń gba 1000, ẹ ti ń ta security yín, ẹ ti ń ta good road yín, ẹ ti ń ta good medical yín, ẹ ti ń ta good qualities of life, ẹ ti ń ta báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń gbowó yìí lẹ́yìn tẹ́ bá gbowó tán tí wọ́n débẹ̀, ìmí à ní dementia nínú yín, ìmí à fẹsẹ̀ kọ á kú nítorí kò rówó oògùn, ìmí à ní mental problem kò sí hospital tó máa lọ, ìmí ọmọ à fẹ́ bímọ kò sówó operation, Ọlọ́run má jà tí oyún kú, ìmí orí lásán ló máa fọ kò lówó oògùn, ó ní ẹ ń jaṣọ mọ́ ń jẹ, ẹ ti ń tọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ ti ń ta àtúbọ̀tán àwọn ọmọ yín. Gbogbo good life àwọn politician yín wọ́n ń replace ipò pẹ̀lú àwọn ọmọ wọn.
Ọbaṣá ọmọ ẹ̀ wà ń bẹ̀, Wike ó ti ń train ọmọ ẹ̀. Àwọn oríṣiríṣi àwọn politician yín ló rí pé ṣe aṣọ skirt àti slippers lẹ́yìn wọ̀ káàkiri. Dé ọjà bí àwọn ọmọ tí yín náà ṣe máa dépò gíga. Wọ́n lè relegate àwọn status àwọn ọmọ yín to the background. Wọ́n elevate àwọn ọmọ tí wọ́n kúrò ń bẹ̀, wọ́n replace àwọn ọmọ wọn. Wọ́n fi 1,000 wọ́n fi ń ta ìgbésí ayé àwọn ọmọ yín. Wọ́n fi 1,000 gba medical, gba good road, gba security lọ́wọ́ yín. Tó bá débẹ̀ tó gbogbo 1,000 yẹn, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ kúkú òjijì. Nígbà tẹ́ bá dé hospital tí ò sóògùn, orí bá fọ́ yín ẹ rówó rògùn, ẹ rí security tó dáa, ẹ rí iná lò torí ẹ ti ń ra iná yín, wọ́n ti ń ta iná yín báyìí. Ẹ ti gba 1,000, ẹ ti ta iná, constant light, ẹ ti pe electricity, ẹ ti fi 1,000 ẹ ti fi ta. Bó dẹ̀ jẹ́ bọ́ndù 1,000 náà gbé fún yín. Ọjọ́ iwájú tó dáa fún àwọn ọmọ yín, good education tó dáa, kẹrówó school kan bá yín reduce o free education, free health center, free medication, good ní general hospital. Òun lẹ ti ń tà fún politician yìí báyìí pẹ̀lú owó tẹ́ jókòó tẹ́ ń gbà. By now ó yẹ káwọn èèyàn ti wà lórí títì. Kẹ́ ẹ ti wọ aṣọ, bring our children back home. No election, no children, no election. Ó yẹ kẹ́ ti wọ aṣọ, káwọn obìnrin ti wọ aṣọ. Àwọn ọmọ tí wọ́n kó ẹ̀ mọ̀ nǹkan tó fi ń sùn, ẹ̀ mọ̀ bóyá wọ́n sùn, ẹ̀ mọ̀ bóyá wọ́n ń jẹun, ẹ̀ mọ̀ bóyá wọ́n kọwọ́ bọ̀ míì lábẹ́, ẹ̀ mọ̀ bóyá wọ́n ti pa àwọn míì, ẹ̀ mọ̀ bí ibi tán wà. Ẹ̀yin kan jókòó, ṣerú picture tó yẹ ká máa rí lórí social media ní time yìí rí, níbi tẹ́ ti ń gba owó, tẹ́ ti ń ta ọjọ́ iwájú yín, tẹ́ ti ń tọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín. Níbi tẹ́ ti ń ta àtúbọ̀ táwọn ọmọ yín, níbi táwọn politician ti ń breed ọmọ wọn tó ti ń fi ọmọ wọn sípò, tí ẹ̀yin mẹ̀kúnnù tí ẹ ti ń gba 1,000 láti relegate status ọmọ yín to the background. Ṣé n tó yẹ ká máa rí nìyẹn? Kò dùn mí, àwọn diasporans, àwọn tó wà ní diaspora lẹ máa ń fall back, lẹ máa ń gbé bùkátà yín lé, nítorí gbogbo ẹ̀yin tẹ́ ń jóúnjẹ ọmọ nínú oyún yìí, mo mọ̀ pé ṣì ń padà bọ̀. Nígbà tán bá débẹ̀ tán, ẹ ṣì ń padà bọ̀. Oúnjẹ tẹ́ ń jẹ yìí, wọ́n sì máa máṣọ pàdé yín ní ọjà Mushin. Oúnjẹ tẹ́ ń jẹ yẹn sì máa ṣùgbẹ́ ẹ̀. Nítorí pé ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń débẹ̀ ń sí last kínní wọn ni ìnira tẹ́ ẹ rí ní ọdún 4 sẹ́yìn. Èyí máa lé kenka. Ẹ tún tà á. Wọ́n ti ń mẹ́yẹ bọ̀ lápò 1,000, wọ́n sì máa fún yín. Wọ́n sì máa fi gàrí replace destiny yín. Wọ́n á fi rice replace medical yín. Wọ́n á fi òróró, wọ́n á fi replace free education fún àwọn ọmọ yín. Wọ́n á fi iyọ̀, wọ́n á fi replace medication tó yẹ kẹ́ gbà ní general hospital, facilities tó yẹ kó wà ní general hospital, wọ́n á fi replace good road, good amenities. Wọ́n á máa fi 1,000 àti oúnjẹ fi replace fún yín. Wọ́n ti mọ̀ pálájẹ bánu ni yín. À ń sọ fún yín, ẹni a wí fún ọgbàjọ gbọ́. Tó bá jẹ́ pé ẹ ti kọ́gbọ́n ni, by now ẹ̀yin ìyá tẹ́ ẹ jókòó tẹ́ ẹ wọ slippers, ìmí slippers ló wọ̀, ìmí skirt tó wọ̀ ó ti funfun bíi boss corner. Wọ́n dẹ̀ ń kó owó fún yín, ẹ̀ ń gbà ẹ̀ ń pa mápò. Ẹ pa mápò dáadáa. Ẹ̀yin diaspora, ẹ la ojú yín torí àwọn ará bí yóò ní gbọ́ràn. Ẹ má jẹ́ kéèyàn kan jẹ yín máyé. Torí ẹ̀yin náà máa ń padà wá bá. Ẹ dẹ̀ mọ̀ páwa ta wà lókè ìyá ń ṣe iṣẹ́. Ẹ̀yin náà máa padà wá bá. Àwọn ń ta ọjọ́ iwájú wọn. In tó yẹ kí wọ́n agitate fún nǹkan tó yẹ kí wọ́n kàn sọ̀rọ̀ fún wọn sọ̀rọ̀. Owó ti báyé wọn jẹ́, wọ́n jókòó, wọ́n ń gbowó. Ẹlòmíì ń sìn dementia ló máa pa. Ẹlòmíì orí fífọ́ lásán tí ò bá ro, ńgbà tí ò bá sóògùn tí ò dẹ̀ lówó jẹ́ dáadáa. Àwọn ọmọ yẹn, ṣó yẹ kí ẹ̀yin ìyá tẹ́ jókòó yìí àtàwọn obìnrin míì ní Nàìjíríà, ṣó yẹ ká má tí ì rí t-shirt lọ́rùn yín pé bring our children back, free our mothers, free our children, our teachers. Àìtí ì rí nǹkan kan. Mo mọ̀ káwọn tó wà ní diaspora ọ̀rọ̀ yẹn máa ká wọn lára, because wọ́n mọ̀ pé tó bá jẹ́ ibí ni tó bá jẹ́ Amẹ́ríkà ni odidi àwọn ọmọ ó dẹ̀ quiet báyìí. Adẹ̀tún sì ń rí picture bí tí ẹ ti ń gba kádàrá àwọn ọmọ yẹn lẹ́ ń gbowó, ẹ̀ ń ta ọjọ́ alẹ́ àwọn ọmọ yẹn lẹ́ ń gbowó, ẹ̀ ń ta medical, ẹ̀ ń ta good road, ẹ̀ ń ta electricity, ẹ̀ ń ta basic amenities, ẹ̀ ń ta good medication ní general hospital, ẹ̀ ń ta equipment, ẹ̀ ń ta gbogbo ẹ̀ ń gba owó. Ẹ má worry. Tó bá jẹ́ pé kan nínú àwọn ìjọba yín, family ẹ̀ ní nǹkan ṣẹlẹ̀, wọ́n máa rán representative lọ síbẹ̀. Wọ́n sọ fẹ́yìn ìyá tẹ́ ń jẹ ọjọ́ alẹ́ yín, ọjọ́ ayé àwọn ọmọ yín máa yé tẹ́ ń gba owó yìí ni o, àti gbogbo ẹ̀yin èèyàn. Tíṣà tó kú tí bandit pa tí wọ́n sin,
ìjẹ́ ẹ rí representative government ń bẹ ìjẹ́ èèyàn kankan wà ń bẹ tó represent ìjọba even ìjọba ìlú yẹn ní teacher tí wọ́n pa in the course of duty. Ẹ jẹ́ ká ronú ọlọ́run àrẹjọ dá àwa wà ń bí a máa ṣí yín létí ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́. Allah sarki duniya labari kaga arziki ba irin na wasu ba wallahi to ya kun ka gani makiya kada ku mutu da hasada dan duk yara na ne duk nan da ku gani mai malaka kicin shi babban yaro na ṣe rí gbogbo nǹkan tá a ti ń sọ láti jọ yìí kò kí n ṣe pé bóyá kórìíra Islam o à ń sọ òdodo fún yín à ń jẹ́ kẹ́ ẹ rí nǹkan tó wà nílẹ̀ nínú Islam à ń jẹ́ kẹ́ ẹ rí ìdí tí wọ́n fi gbé Islam wá à ń jẹ́ kẹ́ ẹ rí ibi tí Islam mú wa lọ tí a bá fi lè ṣègbé sínú ẹ̀ tí a ò kúrò nú ẹ̀ àwọn bàbá wa tó gba ẹ̀sìn yìí ò mọ gbogbo kínní àwa ọmọ ti mọ̀ dandan dẹ̀yìn fún wa kí a kúrò nínú ẹ̀sìn Islam bí bẹ́ẹ̀ kọ́ wọ́n máa sọ ìlú wa di Sudan wọ́n á sọ ìlú wa di Afghanistan wọ́n á pa gbogbo wa wọ́n máa replace wa pẹ̀lú àwọn ọmọ lárúbáwá àwọn nǹkan tó wà nínú Quran tá n ka inú ẹ lọ yẹ̀wò fún ara yín pé Ọlọ́run tó dá wa ṣó lè sọ̀rọ̀ yìí ẹ lè ronú ẹ ká lọ sí Quran chapter 47 verse 4 àti Quran chapter 9 verse 5 kí ni nǹkan tó sọ Quran chapter 47 verse 4 ó ní nítorí náà nígbà tí ẹ bá pàdé àwọn tó ṣá ìgbàgbọ́ ẹ máa bẹ́ wọn lọ́rùn nìṣó títí di ìgbà tí ẹ máa fi rí wọn pa dáadáa ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn lẹ́yìn náà ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀ ransom títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́ ìyẹn wà bẹ́ẹ̀ tí ó bá jẹ́ pé Allahu bá fẹ́ ìbá gbẹ̀san fúnra rẹ̀ láì la ogun lọ ṣùgbọ́n nítorí kí ó lè dán apá kan yín wò lórí apá kan ni àwọn mùsùlùmí tí wọ́n bá sì pa sí ojú ọ̀nà Allahu kò ní sọ iṣẹ́ wọn dòfo áyà yìí ń jẹ́ kó yé wa wípé àwọn mùsùlùmí ti ń bá wa ja ogun ẹ̀sìn pé dandan ni fún wa a gbọ́dọ̀ gba ṣẹ̀ríà dandan ni fún wa a gbọ́dọ̀ di mùsùlùmí ní orí ilẹ̀ wa ẹ má gbàgbé pé ilẹ̀ wa ò kí ń ṣe ilẹ̀ mùsùlùmí o àwọn lárúbáwá ni mùsùlùmí wọ́n gbé wá ni o wọ́n wá ń jà wá lógun pé dandan àfi ká di mùsùlùmí wọ́n wá ní tó bá ti wá pàdé àwa tí a kì í ṣe mùsùlùmí ọmọ yorùbá ni àbí kìrìsìtẹ́nì yẹn lórí ilẹ̀ kán máa bẹ́ ẹ lọ́rùn títí tí wọ́n máa fi rí wa pa dáadáa wọ́n ní kán mú wa kán dè wá mọ́lẹ̀ sí orí ìgbèkùn kán wá máa gba owó tí à ń pè ní ransom tàbí tó bá wù wọ́n kán tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ ransom yẹn òun lè rí tí àwọn ẹni yẹn tí wọ́n ń ṣàfihàn yẹn ẹ wá bira yín ṣọlọ́run lè sọ bẹ́ẹ̀ Allah wá tẹ̀síwájú ó ní tí ó bá jẹ́ pé òun Allah bá fẹ́ ni òun ò bá gbẹ̀san fúnra òun àmọ́ òun lòun mọ̀ọ́mọ̀ sọ pé kẹ́ ẹ máa jà wọ́n lógun kẹ́ ẹ máa pa wọ́n kẹ́ ẹ máa gba ransom lọ́wọ́ wọn kóun lè dán apá kan yín wò lórí apá kan àwọn tó bá jẹ́ mùsùlùmí òdodo wọ́n máa ṣe nǹkan tí Allah sọ yẹn wọ́n á máa pààyàn wọ́n á máa gba ransom àwọn tẹ́ ẹ rí tó ń ṣe nǹkan yẹn mùsùlùmí òdodo ni wọ́n gbogbo àwọn tó kù àwọn ọmọ yorùbá tó ń sọ pé Islam kò sọ bẹ́ẹ̀ wọn kì í ṣe mùsùlùmí kèfèrí ni wọ́n ẹ̀yin èèyàn wa ẹ jí ẹ̀sìn Islam ìgbèkùn ni ẹ ká tún lọ sí Quran chapter 9 verse 5 kí ló sọ ó sọ pé nítorí náà nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn ẹ mú wọn ẹ séde mọ́ wọn kí ẹ sì bàdè wọn ní gbogbo ibùba tí wọ́n bá sì ronú pìwàdà tí wọ́n ń kírun tí wọ́n sì ń yan sàká ẹ yàgò fún wọn lójú ọ̀nà dájúdájú Allahu ní aláforíjì aláàánú jùlọ gbé káwọn mùsùlùmí tó bá ti pàdé gbogbo àwọn tí ó bá kí ń ṣe mùsùlùmí ẹ máa pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn ẹ mú wọn òun ẹ kidnap wọn ẹ séde mọ́ wọn ẹ sọ̀ráǹdì wọn wọ́n ti sọ̀ráǹdì wa báyìí kí ẹ sì bàjẹ́ wọn ní gbogbo ibùba wọ́n ti lọ hang sí gbogbo ibùba báyìí òun náà fi ń jí àwọn èèyàn gbé tó ń pa àwọn èèyàn tí wọ́n bá sì ronú pìwàdà ó di ọjọ́ tí ẹ bá tó sọ pé ẹ ti ronú pìwàdà o ẹ wá ń kírun ẹ wá ń yan sàká ṣe rí pé ẹ̀sìn Islam wọ́n gbé wá kí wọ́n bá lè pa wá kí wọ́n bá lè islamize wa kí wọ́n arabize wa kí wọ́n sọ gbogbo wa di mùsùlùmí torí pé jihad ti bẹ̀rẹ̀ àmọ́ tá a bá ń sọ fáwọn mùsùlùmí wọ́n máa ní ìrọ́lẹ̀ ìsọkúsọ lẹ̀ ń sọ ìtukùtù lẹ̀ ń tu ẹ̀yin yan wa ẹ̀sìn Islam
ìgbèkùn ni wọ́n gbé wá láti wá fi pa wá ni wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni wọ́n fẹ́ bayé wa jẹ́ ni. Allah ò kì í ṣe ọlọ́run olódùmarè, ọlọ́run ò lè máa sọ̀rọ̀ yìí, ìwé yẹn manual àti jagunbalẹ̀ ni. Ẹ jí ẹ má sùn, ẹ padà lọ lé yín, nǹkan tó bá ń ṣe ń lé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe, ẹ lọ dira. Allah kò kì í ṣe ọlọ́run olódùmarè, èrè lásán ni. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ. Mo sọ yìí mo dúró, ó dìgbà. Before I would say anything, watch this video. China is shown as atheist, like doesn't believe in God. Yeah. Is that true? Yeah, mostly we teach us to believe karma, of course, but believe yourself. You need to use your own hand to change your life. That's why we are so like much work holy and people work like crazy. And now you see the country is really developing, economy is growing really fast. Okay, now you see the difference between a country that works and a country that prays. I hope the difference is clear now. This is China, that 30 years ago, Africa used to send aid to China. Today, China is the one loaning money to us. What has happened within a space of 30 years? The mindset of the people is what develops a country. It is not natural resources. It is the mindset of the people. And this is why I keep shouting here on my page every day. I say religion is the worst problem of Africa. It is the biggest problem of Africa. Because religion produces bad quality human beings. It produces people who are useful for nothing. People who don't want to invest themselves into anything. They are only looking for a way to escape their problems here and go to heaven and live in a mansion they did not build. They are not thinking of how to build their own mansions with their own hands. This is what makes the difference between Africa and China. Within one generation, China has been able to rise to become one of the leading world economies. Why? Because of the mindset of their people. They are teaching their children to believe in themselves, that everything they need to be happy and successful in this life, they already have it in them. They just need to go all out and get it. And this is the point of what I keep saying here every day. Everything we are praying for in Africa, we already have it. What else do we want God to do for us? What else? We have the natural resources. We have the strength. We have fertile soil. We have good climate. What else do we want? No, you Africans say God must be the one to do it for you. If God does not do it for me, nobody else will do it. Cursed is the one who relies on the arm of flesh, for the arm of flesh will fail you. Are you not stupid? Can't you look at the world around you and see what is going on? But look at Africa. We pray for everything. We pray for good governance. We pray for good roads. We pray for water. We pray for electricity. We pray for husband. We pray for wives. We pray for food. We pray for everything. We are not doing anything with our hands to improve the quality of our lives. We believe that God is the one who is coming to do it for us. Look at the way we are. Are we not pathetic? The damage has already been done to this our generation, because from a very young age, we were already brainwashed into religion. The highest favor we can do Africa is that we stop this trend with us. We do not allow this cankerworm of religion that has eaten us and destroyed us to be transmitted to our children. That is why I keep saying, keep your children away from religion. Religion is what is damaging Africa, producing human beings that are not useful for anything. Human beings that are dependent and are helpless. In the presence of abundance, we are starving because of our mindsets. What would you do with a continent where people believe in miracle money? That a pastor can pray and money will miraculously appear in their bank account. What would you do with that kind of a continent? And we have a government that allows this to happen. You allow religion to come and destroy even children's minds. What will you do with that kind of a country? It is a useless country. But you don't blame them, because the politicians need dumb people. It is dumb people they need. They don't need intelligent people. Intelligent people are going to kick them out of office. So they allow religion to destroy your mindset so that they can continue ruling and lording over you. It is so sad for Africa. That is why I am personally not pained when I see an adult talking about God or going to church. But what pains me is when I see him dragging a little child to that same church.
That is what pains me above everything, because I know that there is no hope for the next generation. This thing that has rendered you poor, this thing that has rendered you unfruitful in your life, you are transmitting it to your children. What hope do we have as Africans? How else can I explain this for you to understand? Hi, Africa. I don't know what to say. Ọlọ́run tí ó dùn mọ́ mi jù ni pé àwọn tó dá wàhálà yìí lẹ̀ ọ̀dọ̀ wọn náà ni wàhálà pọ̀ sí jù. Ṣé tí mo sọ yé yín, àwọn tó dá wàhálà lẹ̀ ọ̀dọ̀ wọn torí àdúgbò wọn làwa ń gbé, àwa mọ gbogbo bó ṣe ń lọ, àfi yí tàbá ní sọ lókù. So but nígbà náà lọ́hùn tí wọ́n gbé gbogbo nǹkan tí wọ́n gbé wá, tí wọ́n fi rú wọn lójú, tí wọ́n dẹ̀ gbà, tí wọ́n accept. So ọlá pé àwọn ò láròjinlẹ̀. Ẹ mọ̀ pé Yorùbá láròjinlẹ̀ dáadáa, àmọ́ àwọn olórí burúkú, àwọn láwà ní oníṣòkòtò péńpé àtàwọn èyí tí ṣòkòtò wọn náà péńpé, tí wọ́n pé àwọn bàbá wọn, àwọn olórí burúkú tí ò ní dáa fún, àwọn ni wọ́n dá wàhálà lẹ̀ sáwà Yorùbá lọ́rùn. Yorùbá ní àròjinlẹ̀. Nígbà náà lọ́hùn tí wọ́n gbé ẹ̀sìn wá, tó bá yẹ pé Yorùbá ò bá fẹ́ gbà, Yorùbá ní agbára láàrin ìṣẹ́jú kan láti pa gbogbo wọn rẹ́, tó jẹ́ pé kò ní ná wọn ní nǹkan tó ṣe ẹ̀tọ́ nǹkan rárá pẹ̀lú nǹkan tó ti wà nílẹ̀ nígbà náà lọ́hùn, tó jẹ́ pé wọ́n ní agbára láti pa gbogbo wọn. Àmọ́ Yorùbá wò pé tó ìwòsàn bí wọ́n mọ̀ ṣe tiẹ̀, èmi ò mọ̀ ṣe tèmi ni, kájọ máa fìfẹ́ lò, kájọ máa fi àlàáfíà, kájọ máa fi gbélé ayé. Ìyẹn ni àwọn Yorùbá wò nígbà náà lọ́hùn, kó tó di pé wọ́n ń parọ́ fún wọn pé mọ̀ọ́mọ̀ ṣe báyìí o, kìnnì kan ṣe báyìí o, kìnnì kan ṣe báyìí o, which is even this Christian religion, ẹ̀sìn Christian gan, wọ́n àchífù lára wọn ju gbogbo àwọn olórí burúkú yìí lọ. Kí ni wọ́n ṣe fún wa náà Yorùbá? Ṣebí Christian gbélé ìwé ọ̀fẹ́ wa, wọ́n gbé hospital ọ̀fẹ́ wa. Ọdún mélòó ni àwọn Christian fi sin, tí wọ́n fi bóyá kí ni wọ́n fi sin Nàìjíríà àbí wọ́n fi sin ilẹ̀ Yorùbá pẹ̀lú hospital ọ̀fẹ́, tó jẹ́ pé adẹ̀ gbádùn wọn. Up to now, ṣé ẹ ti gbọ́ bí tí Christian tó ti ń ṣe jàgídíjàgan? Ìkẹ́sì tẹ̀ bá mọ̀, àwọn apanimáwàgún, àwọn oníkan máa pè ní ọ̀panimáàrẹ́jẹ̀ lẹ́nu wọn, àwọn Christian ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ò kì í báyọ̀ wọn pariwo, ṣùgbọ́n wọ́n máa bá tiẹ̀ jẹ́, kò dẹ̀ rí any traces. Wọ́n wọ́ọ̀sì ju mùsùlùmí lọ. Ẹ má polongo Christian, ẹ make submission yín kẹ́ ẹ kúrò lórí ẹjọ́. So ọmọ Yorùbá lèmi, Yorùbá sì ni mí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nísìnyí, àwa mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá, a dẹ̀ mọ ìtọ́jú everybody ń rí. Ẹ̀yin náà wo ọ̀dọ̀ tiwa nísìnyí báyìí, àwa takú pé Kwara làwa pàwọ̀ kì í ṣe Ìlọrin. Náà nísìnyí ẹ wo nǹkan tí wọ́n ń ṣe, ẹ wo nǹkan tí wọ́n ń dánwò fún wa lọ́dọ̀ wa. But mo mọ̀ pé Ọlọ́run ọba Elédùmarè kò ní fi àwọn títí ẹ̀, kò ní fi wọ́n kalẹ̀. So bẹ́ẹ̀mi sì wà yìí nísìnyí, ẹ bá jẹ́ ká wò ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, tí mọ́tò yín bá bàjẹ́ sínú igbó, ẹ máa já ewé, ẹ máa já lé lórí báyìí. Tó bá yẹ pé oṣù kan, oṣù méjì lẹ bá ní owó tẹ́ fi lọ tún mọ́tò yín ṣe, ẹ bá mọ́tò yín bẹ̀ ni, tí ò sí anybody tí ó fọwọ́ kàn, nítorí pé kíni n tí everybody gbàgbọ́ nú ẹ̀, wọ́n mọ̀ pé ó ń ṣiṣẹ́ dáadáa, tí wọn ò dẹ̀ doubt lórí ẹ̀. Nígbà tí mo ń lọ síbi iṣẹ́ ní nǹkan bíi sínú ti jẹta, mo wà nínú mọ́tò, àfáà kan wá ń sọ̀rọ̀, wá lé mi Kùránì àwọn tí wọ́n fi ń búra fún àwọn president wa, because Abuja lèmi ń gbé, tí wọ́n fi ń búra fún àwọn president wa, kò yẹ sí Kùránì, wọn ń kó pépà sínú ẹ̀ ni. Wọ́n ní wàhálà ẹgbẹ́nu sọ́run, irọ́ pátápátá ni gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. Kí ni ó ń jẹ́ kí n ṣe Kùránì? Mo ní kí ló dé tí wọn ò gbé Ògún? Ṣèbí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀sìn, kí wọ́n gbé Ògún náà, kí wọ́n fi búra fún wọn. Bóyá wọ́n bí baba ńlá baba wọn dá, kí wọ́n gbé, kí wọ́n fi búra. Pé kó àṣà ni wọ́n gbàgbọ́ àbí wọ́n ṣe anything, kí wọ́n gbé, kí wọ́n fi búra. Èmi àti máa yẹn sá bẹ̀rẹ̀ sí fà. Ẹnìkan náà wá join mi pé lóòótọ́ ni, pé tó bá yẹ pé wọ́n bí wọn dá lóòótọ́, kí wọ́n gbé Ògún, kí wọ́n fi búra. Èwo ni pépà lásán ni à ń kó sínú páálí Kùránì, pépà ni à ń kó sínú páálí Bíbélì. Irọ́ ni gbogbo yẹn. So wọ́n ń bà á jẹ́ ni, but Ọlọ́run ọba tí ó ń fi ẹrú ẹ̀ kalẹ̀, tí ó fi àwa títí ẹ̀ kalẹ̀, yóò gbà wá lọ́wọ́ wọn. Ásà sọ̀rọ̀ tó pọ̀ lọ́jọ́ yẹn. So ibi tí ẹ̀sìn wọn tí wọ́n fi balẹ̀ ayé jẹ́, gbogbo àrọ́mọdọ́mọ wọn bí ẹ sì bá tiwa jẹ́ yìí, gbogbo àrọ́mọdọ́mọ tiwọn náà ò ní dá, because àwa la mọ̀ nǹkan tí à ń fèsì. Síbi náà nù Muslim
síbí náà wọ́n ṣe yìí àbí nǹkan ni wọ́n ṣe tí ó gbẹ́ ń dàrú yìí olóńdó àrú yìí náà àmọ́ nǹkan tá à ń fèsì tó bá fẹ́ lọ síbi iṣẹ́ tẹ́lẹ̀ tó bá ti di 1000 lọ́wọ́. ti fún yín time ti run out ẹ bá wa round up. tó ẹ sì máa round up tẹ bá fẹ́ lọ bí iṣẹ́ tẹ́lẹ̀ tẹ mú 1000 lọ́wọ́ ẹ lọ bí iṣẹ́ yín ẹ̀ dé 10,000 naira gbóyin lọ bí iṣẹ́ ìsìn èló náà ń san ní daily pay but ojú everybody náà ti já báyìí nísìn àti ilẹ̀ Yorùbá ni àti gbogbo ẹ̀ ní ti bójú wa ti já ń sìn ẹ wo ẹ sì mo dúpẹ́. mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa tí ó lè kò ṣe olè tí wọ́n ń sọ mi ìwà sọ̀rọ̀ nípa ẹ̀sìn ní ọdún kan nílùú Abẹ́òkúta nílùú mi mo wà lẹ́kọ̀ọ́ ó dàbí pé period tí mo ṣe ṣe sinimá Ìrù Ẹṣin ni mo wá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan ó ti léètì sìn ó lówó lọ́wọ́ jù mí lọ o ṣùgbọ́n ó rí mi bí ọ̀rẹ́ ó dẹ̀ láìkì mi wọ́n porúkọ ẹ̀ ní Túndé Olúfowóbí Abbas máa ń kì í púpọ̀ nínú àwọn musicians náà ń kì í ìyàwó ẹ̀ ń jẹ́ bóyá Ṣadé àbí nǹkan kan so bí mo ṣe débẹ̀ ni ọmọ kan jalè ọmọ tó jalè yẹn nínú àwọn ọmọọṣẹ́ Túndé Olúfowóbí ni ní sáìdì Agége náà wà ń gbá yẹn wọn á ní ó lè tẹ́ni ìjà everybody ló deny pé kò àwọn kan náà wọn gbé nǹkan yẹn mo ní okay no problem ẹ jẹ́ ká fi Abẹ́òkúta wọ̀n briefly ká fi àwọn bàbá wa wọ̀n ǹjẹ́ lè tẹ̀lé mi lọ sábẹ́òkúta Túndé ni wọ́n lè lọ àwọn bíi mélòó àwọn ni wọ́n pọ̀ wá tó bíi 10 o mo ní mọ́tò tèmi ò lè gba 10 o wọn náà wọn á gbé mọ́tò mi tẹ̀lé mi bọ́ọ̀sì mi dẹ̀ kó everybody àwa lọ síbi kan ní Abẹ́òkúta tí wọ́n ń pè ní Ìjà Ọ̀fà ibẹ̀ yẹn Ìjà Ọ̀fà yẹn Gbàgbúrà mọ́ Òwu ló níbẹ̀ ìgbà táwa débẹ̀ tàdé Ìjà Ọ̀fà a lọ bá bàbá wa kan tí wọ́n ti filẹ̀ ṣaṣọbúra wọ́n ti dolóògbé bàbá Ìjà Ọ̀fà onífá ni wọ́n ọmọ wọn kan jẹ́ Kọ́lá tàbárẹ̀ tó máa gbọ́ mi bí mo ṣe ń sọ lálẹ́ ìgbà tá a débẹ̀ gbogbo wa ṣàlàyé àjókòó sílẹ̀ lẹ̀ bàbá kí mi ọláyà yìí ń ṣe tíátà kọ èmi náà ní sà kí dẹ̀dẹ̀ mo á ṣàlàyé pé ọ̀rẹ́ mi ni wọ́n jí góòlù ìyàwó ẹ̀ àwọn ọmọọṣẹ́ ni kò dẹ̀sẹ̀ tó fẹ́ jẹ́wọ́ wọ́n ní òkè ohun tí mo kàn fẹ́ sọ fún ẹ nísìnyí ni pé ṣé ẹ ti tẹ̀ wọ́n nú dáadáa wọ́n ti tẹ̀ wọ́n nù kò sí tó kèmí sà irọ́ ìwọ rè kó wọ́n wá ó kọ̀ wọ́n náà o má pẹ́ kó sí ìtò kọ̀ ẹ̀ o mo ní òkè kí ni a máa ṣe sà gbogbo yẹn ìlàjókòó sí ìsàlẹ̀ mò ń bọ̀ wọ́n wá ní kí Kọ́lá àtàwọn kan wá bá mi sàlẹ̀ kan tún wá pè mí sí kọ̀rọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe yìí táwọn bá ṣe ẹni tó gbé nǹkan yẹn láàrin ìṣẹ́jú 30 ìṣẹ́jú àbí 1 hour ní kíní yẹn máa dáhùn o ṣùgbọ́n o àwọn ẹbí ẹ̀ àbí àwa gangan a máa ṣe tutù kó tó come to sense padà àwa ní òkè wọ́n wá bu omi fún wa wọ́n ń pè kíní yẹn ní àgírá wọ́n wá fún wa lómi àgírá wọ́n máa bù sí wa lọ́wọ́ báyìí a máa fi omi yẹn sin kíní yẹn bíi a máa fi sin sẹ́yìn a máa fi dà sẹ́nu a máa fi omi yẹn sin sí ọ̀hún mo ní èmi ò pẹ̀lú wọn èmi ni mo mú wọn wá irọ́ ìwọ náà máa mú o ìwọ náà èèyàn ẹnìkan lẹ́nu yìí ìwọ náà máa mú o mo ní mo ṣe oore ṣe wọ́n bá fún everybody gbàdé mi ò dẹ́ ń ṣọlẹ̀ èmi náà mú gbogbo àjòkò wọ́n bẹ̀rẹ̀ sí wo aago fún wa à ń ṣeré nígbà tí ó máa di 45 minutes ọmọ yẹn náwó ó ní yes nǹkan tá à ń wá yẹn mo fẹ́ sọ bọ́rọ̀ ṣe jẹ́ gbogbo àwa listen ó wá sọ bó ṣe jí ó sọ bí tó wà ní ọdún tí mò ń sọ yìí kò sí fóònù nǹkan tó wà ń gbá ẹni sẹ́lúlà èmi ò dẹ̀ ní ṣùgbọ́n Túndé Olúfowóbí ti fún
ìkan náà boys ẹ̀ ní sẹ́lúlà wọ́n pe Túndé sọ́hun wọ́n pe straight wọ́n júwe ọmọ yẹn júwe ibi tí nǹkan tó góòlù tó gbé yẹn ibi tó gbé sí èyí tó ti tà nínú ẹ̀ ó sọ every down thing pátápátá àwọn agbára Yorùbá nìyẹn ṣùgbọ́n tó bá jẹ́ pé mọ́mẹ́ǹtì tí ọmọ yẹn jalè ni wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀ pọ̀ jí wọ́n bá ti gbé ọwọ́ méjèèjì kò sí hope fún mọ́ ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tí a gẹ̀ẹ́tì ẹ̀ pé òun ni tó ti jẹ́wọ́ bàbá wa ní ẹ má wá sanwó ètùtù lè nà má bó ṣe wà yìí o àfi kẹ́ bá sanwó ètùtù o ìgbà ẹ̀rọ lè nà má padà o mo ní mo kẹràn àwọn inú rẹ̀ mi gan Ọlọ́run á ṣàánú mi the next thing báyìí wọ́n bá pe àwọn olúfowóbí wá kówó sílẹ̀ wọ́n kówó sílẹ̀ wọ́n wá lọ ra gbogbo nǹkan ètùtù ọmọ yẹn ò bá wá kúrò ń bẹ̀ o wọ́n fi ṣéènì ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ òun á wà ń bẹ̀ ó lò 3 or 4 days kó tó di pé wọ́n dá padà sékòó ó ti nọ́mà gbogbo kìíní yẹn ti ká kúrò lára ẹ̀ wọ́n ti rí góòlù wọn wọ́n ti ṣeṣe nǹkan tí mo fẹ́ fàyọ ni pé bàbá wa sọ pé àwọn ẹbí ẹ̀ tí wọ́n bá fẹ́ kí wọ́n yọ olè kúrò lójú ẹ̀ àwọn ìgbésẹ̀ wà tí Yorùbá ní tó máa fi yọ olè yẹn kúrò lójú ẹ̀ ó jẹ́ nǹkan tí mo fẹ́. mo rò pé gbogbo wa láti wo èyí tá a gbé wá lọ́jọ́ títí òní bó ṣe rí báwo lẹ ṣe rí sí lọ́dọ̀ títí yín àní ṣe àgbákò àní rìn lọ́jọ́ ibi ń pọ̀nà tó ń tarí ẹ̀ síwájú ẹ má gbàgbé láti bá wa share fún ọ̀rẹ́ ará àti ojúlùmọ̀